Ibaolodumare o ibeyin iya mi orere bi iku eyin iya mi abapa he abese he abirin asalese mejeji mo se ba yin o iba orugun merin agbaye o mo se baba mi edward orisatola mo se ba gbo eyin akoni tin be lotu fe kaakiri agbaye o ejo ma ju mi nse o ewe ogede yi eri pe ma togede yi tewe re gbe o se kini o pada finara re ni won ni awon se kan be se agbelepo tata ma fi se pe owo togede ba gbe ara e ni fi na ise won na ni ko ju bayi lo pelu ase olohun teyan ba lo se yi beyan ba nda mu re tin sa se yo kan mo se re ni ise pe owo togede ba gbe ara re ni fi na won ni e ri pe ogede yi ni si ajin eri o mo ba ba ti ra je yo kan ta kara jo lai fi nkan kankun pelu ase olohun wo kan ra mo wo mo busenu boya lale abi laaro oba fo mi lo oba be anything lo o ri pe gbugbo awon ta de won fo ara won se ra won ni owo togede ba gbe ara re ni fi na number te pe mi si 08 30 30 45 45 63 83 83 08 30 30 45 45 63 83 83 08 30 30 45 45 63 63 83 83 ilu lorin na mo wa lagbo oba te ba ti dele epo alhaji prince muritala mm ibrola organizer kan be opposite ile epo yen alhaji hasani omede ebe ni le fa gbero omo orisatola aye ni dola mu abanu ara iwo so fun fa gbero pelu ase olohun aro na bayo si